no ti mo nwo kiri bi ole to fe gberan emi gangan le nwo mo wa nki opolopo awon eyan ka kiri mori snookers nbe mori vip mori awon drink ti won ta gbogbo ti patapata ni won ni gbogbo nkan won o tun wa gajara lo e wo bi be se se daada mo kan sumo dj ni pe fans mi po nbi je sare se live performance die bi mo se bere life re o emi le nwo ti mo n rojo lo kan mo feran ejo po mo wa ki